Mo fẹ́ jẹ́ ká ní òye sí nípa àwọn ọ̀rọ̀ tó wà ńbẹ̀. Ó sọ pé iṣẹ́ wà fún ilẹ̀ wa. Iṣẹ́, work. Iṣẹ́, responsibility. Iṣẹ́, duty. Fún ilẹ̀ wa, for our land, for our soil. Our responsibility for our land, our duty for our soil. Fún ilẹ̀ ìbí wa, for the land of our birth. Ká gbéga fún ayé ká gbéga fún ayé láti rí. Let's lift it up for the world to see. Ìgbàgbọ́ wa ni pé, our belief is that bí a ti bí ẹrú ni a bí ọmọ. Ìbí ojú bí. The way a slave is born is the same way a child is born. Ká ṣiṣẹ́, ká jọlá. Tí bá jọ ṣiṣẹ́, tá bá jọ ṣiṣẹ́, a máa jọlá. Let's work together. Let's be wealthy together. Let's work together. Let's break through together. Let's work together. Let's make it together. Ìṣọ̀kan àti òmìnira. Ìṣọ̀kan. Iṣẹ́ ọ̀kan. The act of doing as one. Tí àwọn olóyìnbó ń sọ, tí àwọn olóyìnbó ń pè ní unity àti òmìnira. Unity and freedom. Ní kẹ́ ẹ jẹ́ ká máa lépa. Ní kẹ́ ẹ jẹ́ ká máa lé ipá ẹ̀. That should be our driving force. Tẹ̀síwájú fọ́pọ̀ Orire. Ìtẹ̀síwájú fún ọ̀pọ̀ Orire. Let's continue in plenty of goodness. Àti ohun tó dára, and everything that is good. Ọmọ Oòduà, ẹ dìde o. Children of Oòduà, let's rise up. Bọ́sípò ẹ̀tọ́ rẹ. Enter into your right to develop this land. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. You are the light of the black race. Yes! Iṣẹ́ wa fúnlẹ̀ wa, fún orílẹ̀-èdè wa. Ká gbéga gègé, ká gbéga gìgì, ká gbéga fàyè rí. Àbóráyé ẹ̀, Governor Jídé Sanwó-Olú, come here, come over here, I need yín. Ẹ rí bẹ́ẹ̀ ṣe sọ, iṣẹ́ wa fún ilẹ̀ wa, iṣẹ́ wa fún ilẹ̀ wa, àbí iṣẹ́ wà fún ilẹ̀ wa èyíkéyìí. Ṣùgbọ́n nígbà tí Babájídé Sanwó-Olú, Governor Lagos State, ọmọ Yorùbá àtàtà, nígbà táwọn máa sọ ní ọjọ́ tí about 2 weeks ago tí àwọn governors ti láwọn ṣe meeting, wọ́n ní wọ́n adopt national anthem wa. Ẹ rí bí Babájídé Sanwó-Olú, governor wa, bó ṣe sọ bóyá ka Yorùbá bí akáyín. Ẹ wá wo òyìnbó. Àwọn òyìnbó Cuba, àwọn òyìnbó Mexico, àwọn náà wọ́n tún túmọ̀ national anthem ilẹ̀ Yorùbá. Òyìnbó Mexico, Cuba, ó ń túmọ̀ ìtumọ̀ iṣẹ́ wa fún ilẹ̀ wa, àbí iṣẹ́ wà fún ilẹ̀ wa. National anthem Yorùbá. Òyìnbó Mexico àti Cuba ló wá ń bá wa túmọ̀ ẹ̀. Ó ti lẹ́tìkẹ́. Ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ. Mo kàn fẹ́ kó rí ni.
mo fẹ́ kó mọ̀ pé iṣẹ́ yẹn ń lọ ìmọ́lẹ̀ yẹn ó ń tàn tó bá sọ pé orí táwọn kan pariwo àwọn tí ẹ gbọ́ nípa Yorùbá nation mọ́ tí ẹ ṣe kinní kan jókòó síbẹ̀ ibi tó jókòó sí yẹn ló máa wà ibi tó jókòó sí yẹn ibẹ̀ ló máa wà máa dúró dariwo tó ń dúró dè ṣó ti gbọ́ ṣó ti rí pé iṣẹ́ yẹn ti lọ fà ó ti dé Mexico ó ti dé Cuba ká tó díjú ká tó là wà láyé Ọlọ́run bá ń gbọ́ wàá kàn déédéé máa gbọ́ iṣẹ́ wà má jẹ́ kó yẹ ẹ lẹ́nu ní Cuba o tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní kọ national anthem tán adopt ẹ̀ ní gbogbo di ó Cuba Mexico ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. If today they decide to make Nigeria survive on their region, what do we have in northern Nigeria? What do we have in northern Nigeria? I have come on here to talk about it several times, that the rich in northern Nigeria are not doing justice. They are not being fair to the poor in northern Nigeria. They weaponize poverty and make it look like it is a religious thing. Oh, it is okay for you to be poor. It is kadara. That is who we are. It is part of our destiny to have the poor and the rich amongst us. But the proportion in which the poor and the rich are in northern Nigeria is unfair. Sakani da Allah, let's be fair. Let's be frank. Let us sit down at the table and have a proper conversation. Because if today, Anche, northern Nigeria, that could cheer the camp with the abundant cookie, fitted the Shia Kasana, Ubambe Muke the Shi, we have plenty bridges. We will start selling bridge. We will turn bridges to tourist sites. Roundabouts. We will turn it to tourist sites. Because if we do not have roundabouts, if you don't have roundabouts in your country, in your state, if you do not have new bridge made by every new governor, are you even in northern states? What is happening in northern Nigeria? By the time people say vote, we will say no, Kabila. No, let's follow tribe. Let's follow religion. Now that the economy has been turning on its own, how many times have you gone to the market and you have been offered free food because of your religion? How many times have you been offered free clothes because of your tribe? You're not sitting in your house. You now have light. You're not paying for light again because you voted this person. If you vote anybody, the person goes up there and doesn't perform well, you have every right to remove the person. But the truth is, Arewa will just, come here, Allah, you know, this and that. I'm not taking out the place of God. I'm saying trust in God. But in that, use your sense. Use wisdom. These people have used money to separate us. They are intermarrying themselves and spending the money that we're supposed to be shared equally amongst us, the citizens. Arewa, we need to wake up. Gone are those days, they just come and tell us, oh, vote for this person from your state. If this person from your village is not doing the right thing, remove the person and vote for the other person that will probably do the right thing for you. And the person doesn't perform well, come out to the person as well. Thank God it's not forever, it's for 4 years. Northern Nigeria, this is the time to join our heads together. Ṣó ti rí báyìí? Ṣó ti fetí ara ẹ̀ gbọ́? Nàìjíríà máa pín sí orílẹ̀-èdè mẹ́ta. Nàìjíríà máa pín sí orílẹ̀-èdè mẹ́ta. Bẹ́ẹ̀ ni, bóyá o fẹ́, bóyá o ò fẹ́, bó bá ti wá pín gbogbo ìwọ wọn Nàìjíríà ló dìbò fún. Ó lè kú kó takú sínú wọn Nàìjíríà, kò sí nǹkan tó fi ṣe èèyàn, kò jẹ́ dandan kó darapọ̀ mọ́ wa. Ìwọ lè darapọ̀ bí àwọn northern náà máa padà jẹ́ wọn Nàìjíríà. Ṣùgbọ́n irọ́ ni bàbá ńlá irọ́ ni. Ṣó fẹ́ gbọ́? Gbẹgẹdẹ ń gbiná ní nọ́ọ̀tì àló ńlá náà ní kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ Ọlọ́run sì ní jẹ́ kí abẹ́rẹ́ yín kó lójú àtòkùnbọ̀. Ara ò ní rọ̀ yín ní nọ́ọ̀tì, ara ò ní rẹ òkun yín, ara ò ní rẹ dìyẹ yín. Ẹ máa jàkú ni ibẹ̀ gan-an ni freedom every other Nigerians ibẹ̀ ló wà. Tí Ọlọ́run bá ti gbìjà ẹ̀dá tó kàn yín léyín, tó bẹ̀rẹ̀ sí ní mú yín, tó dà yín lédèrú, torí ọwọ́ Ọlọ́run ni mo rí, ọwọ́ onílẹ̀ ni mo rí. Ọlọ́run ti ṣetán láti tú ilẹ̀ Nàìjíríà, láti tú wa sílẹ̀ kúrò nínú ìgbèkùn. Ìgbèkùn ní orúkọ tí wọ́n pè ní Nigeria as a country. Nigeria is not a nation, it's not a republic, it's not a country. It's a market ground. Níbi tó ní kálukú ti ń tà, tó ti ń rà, tó ti ń make owó, tó ti ń make life. Àbí kò yé yín bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin tẹ́ wá ń pera yín, tẹ́ wá sọ di kanranjẹ́gbọ́n síra yín lọ́rùn pé dandandandan country ni ẹ̀wọ̀n Nàìjíríà yẹn lẹ́yìn fẹ́ stand sí. Ebi ti wá pa yín kú. Ìfun yẹn tẹ lọ, ẹ lè ronú mọ́. Kò sí nǹkan tán wí tó dẹ̀ yé yín rádaràda lẹ̀ ń bá kiri. Ọ̀rọ̀ Davido, ọ̀rọ̀ very dark man, ọ̀rọ̀ tí ò lórí tí ò nídìí. Ayé wọn ń jóná lọ o. Wọn ò rò oúnjẹ jẹ o. Ara ni wọ́n gan o. Èyí tó yẹ kán gbájúmọ̀ gangan, wọn ò ní gbájúmọ̀. Ṣùgbọ́n èyí tó bá tún wá wo sáìdì ọ̀dọ̀ wa nínú wọn, á tún wá máa gbèjà àwọn ọ̀tá ẹ̀. Ṣé o ti gbọ́? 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 Òun ló ń gbọ́ yẹn lẹ́nu wúmà yẹn. Òun ló sọ ní ọmọ Haúsá yẹn sọ. Ṣé o gbọ́ nǹkan tó wí? Ó ní àwọn Arẹwà wọ́n ti yarí báyìí. Kí ló ṣẹlẹ̀?
Caliphate wọ́n ń jà, Kaaba àárín wọn dẹ̀rú, Emirates ìgbìgbì ìgbàgbà ẹ̀ṣẹ́ ni lójú everybody. Arewa náà àwọn youth Arewa mà ní àwọn òṣùmọ́ wọn ti jí kàn ṣiṣẹ́ orí burúkú mọ́. Ṣùgbọ́n nǹkan tí woman yẹn sọ bí lady dẹ̀ ni ó ní nǹkan tí wọ́n fi ń tàn wọ́n ní nọ́ọ̀tì nìyẹn. Ó ní wọ́n fi ẹ̀sìn tí ìwọ náà tó gbé kárí tí Olúwo mọ́fítì tàún Olúwo tàún àti mọ́fítì tàún àti Akíntọ́lá tàún tí wọ́n fi ń tàn ẹ̀sìn tán fi ń tàn tán fi gbé sínú ìgbèkùn ìṣẹ́ táwọn make owó lọ. Òun làwọn Arewa àti nọ́ọ̀tì àwọn ará nọ́ọ̀tì wọ́n fẹ́ ka yí ẹ̀ dàbí ti àwọn nọ́dẹ́nà. Ṣùgbọ́n àwọn nọ́dẹ́nà láti yọ ọdún tó ti weaponize wọn pẹ̀lú poverty àtọ́ ti di ojú wọn ti là wọ́n ti kúrò ní ìgbèkùn. Wọ́n láwọn ò sí ní ìgbèkùn yẹn mọ́. Ó làwọn ti ná Southern lọ́dọ̀ títí wa làwọn Olúwo Múríkì Akíntọ́lá àǹkó gbogbo wọn tàún òun ni wọ́n fẹ́ ṣẹ̀ kó wọ̀ sí. Ṣé ó ti rí àwọn nọ́dẹ́nà àwọn Arewa àwọn youth wọ́n láwọn ò ṣe rédèrèdè mọ́. Àwọn ti ṣetán nísìn láti jà fún ayé ara wọn. Wọ́n ní ẹ̀sìn àti tribe òun náà fi bò wọ́n lójú. Ọ̀nà wa ṣe níṣe wípé it is a normal thing fún wọn láti wà nínú òṣì ohun ìyà kí wọ́n bí wọn sínú ìṣẹ́ kí wọ́n dàgbà nínú ìṣẹ́ kí wọ́n kú sínú ìṣẹ́. Ó ní nǹkan tí àwọn elite wọn ní nọ́ọ̀tì àwọn olówó wọn àwọn politicians wọn àwọn elders and leaders wọn ohun tí wọ́n jẹ́ kí ó yé wọn mẹ́sẹ̀gì tí wọ́n pàṣẹ sí wọn láti inú oyún tó bá ti bí wọn sáyé tí ìyá wọn bí wọn sílẹ̀ báyìí ohun tí wọ́n fi ń bọ́ wọn láti ilẹ̀ ni wípé it is a very normal thing o kó o yan àkúṣẹ́ o it is a very normal thing kó o máa tọrọ báárà lẹ́gbẹ̀ẹ́ títì it is a very normal thing kó o máa da màálù kiri láti inú igbó dénú igbó it is a ṣé mo wípé àwọn Haúsá ayé wọn ò wọ́ọ̀sì tó àwọn Fúlàní ẹnu ìgbà táwọn Fúlàní débẹ̀ náà wá finish ayé wọn. Ẹ wá wo bó ṣe reduce wọn tán reduce everything about them to poverty. The same weapon yẹn òun ni àwọn Southern àti tọ̀dọ̀ wa náà fẹ́ wá máa try láti wá ṣe fáwa àbí kò tí ì yé wa. Ẹ bá wa béèrè lọ́wọ́ àwọn leaders and elders ilẹ̀ Yorùbá ṣé àwa wá láti nọ́ọ̀tì ni ṣá wá láti nọ́ọ̀tì ni àwa ọmọ olówó àwa ìran ọmọ lọ́lá ìran ọmọ aládé àwa ní ìran ọmọ ọlọ́lá ọmọ aládé ògo àmútọ̀run wá àwa ọmọ Yorùbá ló ń jẹ́ bẹ́ẹ̀. Láti inú oyún náà sì ti jẹ́ ká mọ̀ láti inú oyún láti gbórí ẹwà wa wá sí gbàgede tá a ti gbé wá jáde fún gbogbo àgbáyé rí. Àsìkò ti tó fún ilẹ̀ Yorùbá láti dìde láti fi gbogbo ẹwà ògo adúláwọ̀ láti fi hàn. Ẹnikẹ́ni nínú yín gọ́fúnà mínísítà sẹ́nẹ́tọ̀ pírẹ́sídẹ̀ǹtì ọba ìjòyè ìyálọ́jà any one of you name it tẹ́ bá lẹ fẹ́ gbógun tì í ẹ ti ṣetán láti parun nìyẹn ẹsẹ̀ parẹ́. Bẹ́ẹ̀ ni ṣé o ti rí àwọn ará náà ti já gbogbo rògbòdìyàn yìí gbogbo ẹ ti wá dojúrú po báyìí sìn ọ̀run ti já ìjà ìwọ àti èmi. Nǹkan tó bá mú àwọn yúùtù Arewa tí wọ́n sọ wípé ó ti wá tó gẹ́ bridge roundabout àti bridge náà kàn kọ́ sí gbogbo nọ́ọ̀tì roundabout àti bridge náà kọ́ sí gbogbo north. Ó ní ṣé kí wọ́n lọ máa kan yín mọ́ roundabout ni àbí kán lọ máa kan yín mọ́ bridge ni kí ló dé? Ó ní no wípé regional system tí wọ́n sọ nísìnyí kí ni tó bá tẹ̀ sọ wípé regional system wípé wọ́n tẹ̀ wá sọ wípé wọ́n fi òtẹ̀lú gbà wípé ó ti di dandan regional system náà máa government náà máa go back to ní Nàìjíríà. Ó ní kí ni àwọn ní north tán fẹ́ fall on. Ṣé o ti rí àwọn àṣírí ṣáṣírí yẹn ti ń tú àtijọ́ tó ti ń gbọ́ kíní yẹn ta ti ń sọ á máa dàbẹ́ ni wípé ṣe là ń sàsọdùn. Ìdí nìyẹn tí wọ́n ṣe fẹ́ islamize Nàìjíríà. Ìdí nìyẹn tí wọ́n ṣe ń ṣe ethnic tó ṣe ń plan fún ethnic cleansing. Ìdí nìyẹn tó ṣe fẹ́ reduce population àwa Southern drastically so that wọ́n á lè ní command wọ́n á lè take over gbogbo mineral resources abẹ́rẹ́ pójú wọn ò wọ́bẹ̀. Kì í ṣe pé àwọn náà ò ní nǹkan kan ní nọ́ọ̀tì o wọ́n ní gold o ó dẹ̀ láwọn eré àbíkọ́tọ́ náà ti discover crude oil àtàwọn nǹkan kan oríṣiríṣi ṣùgbọ́n àwọn elite àárín wọn àwọn ni wọ́n ṣe kíni àwọn ni wọ́n ń gbádùn owó yẹn. Ṣé o wá fẹ́ gbọ́? Mo ń bọ̀ jẹ́ sáré. That is the corruption in the Nigerian government or in the Nigerian system. All some of the things I recovered were returned back to, people will recover those things from. For instance, there was this case of somebody will recover 80 S-Class Mercedes-Benz car, brand new. Houses, farms,
motorcycles, and so forth. In a house in Jabi, under information, we got intelligence, and we went there, we saw all those things. I wrote to the customs, the DG of customs, do these people pay custom duties on these vehicles? 80 brand new S-Class, armored plated. The CG of customs said no, they didn't pay. I wrote to Federal Inland Revenue Service. These people pay tax if you are importing, if you have this kind of vehicles, if you have money to buy this kind of vehicles, they should pay enormous tax to the Nigerian government. They say no, they don't have any record of them paying tax. So we went to court, we got an order of official. And then the court asked us to, we should take custody of those things. It's interim for official, pending the hearing of the case. So I did it. I did a memo to the Attorney General to brief him of what we were doing. But later on, the Attorney General said that all the cases are investigated. They never mandated me. One of them was, came through Panama Papers. You know about the Panama Papers? A Nigerian senator, former military governor. So lo ti gbọ́ yẹn. So ti rí bí game yẹn ṣe ń lọ. So ti rí bí game yẹn ṣe ń lọ. Jẹ́ kí wá sáré gbé ẹ débẹ̀ tán pátápátá. Someone stole $69 billion and nothing was done. Former chairman of Special Presidential Investigation Panel for Recovery of Public Property, SPIP, Oko Ofem Obono Obla, orúkọ ngan lágbára, speaks on alleged corruption in Nigeria government. Tó ti rí bẹ́ẹ̀. Ṣó wá fẹ́ mọ̀ èyí tó dẹ́rù bàyàn bẹ́ẹ̀. $19 billion òun ni Dangote tó fi ṣe refinery ìtọ̀dọ̀ títí ẹ o. Èèyàn kan wọ́n wá jí $69 billion. Ní Nàìjíríà yẹn wọ́n sì gbọ́, wọ́n sì mọ̀, wọ́n sì sọ̀rọ̀. Wọ́n dẹ̀ lọ ń yá owó. Wọ́n dẹ̀ sọ pé kò sówó ní Nàìjíríà, wọ́n dẹ̀ lọ ń yá owó. Ẹjọ́ kí ló tèkì wọn? Ṣé bó ló fetí gbọ́? 80 kíní irú ṣé S-Class ló pé tí ẹ rọba ní máa yìí sọ àti oríṣiríṣi àwọn nǹkan burúkú tí wọ́n gbà lọ́wọ́ èèyàn kan ṣoṣo lára àwọn elite àti politicians wọ̀nyẹn. You see, Nigeria ò favor ìwọ àti èmi. Ṣó mọ àwọn tí Nigeria favor? Àwọn elite, àwọn politicians. Àwọn bá ń sá kiri káwọn náà lè rí tí wọ́n jẹ lábẹ́ wọn ni. Àwọn tí mo rí tán enjoy Nigeria tí Nigeria made for the elites, the politicians, the religious leaders. Àwọn tí wọ́n gbádùn Nigeria nìyẹn, ó sí lára wọn. Ó sí lára wọn. Gbẹ̀gẹ̀dẹ̀ ti gbiná. Àní àsìkò tí Nigeria máa pín pátápátá lélẹ̀. Aláwọn Arewa wọ́n ti yarí mọ́ wọn lọ́wọ́. Wá gbọ́ bí wọ́n ṣe live normal life wọn ní Natio. Lára àwọn àṣírí tó tú láti North. Only I live in the North, and majority of my friends are sons and daughters of the Northern oligarchy. What comes to the public domain is a tip of an iceberg. Tó jẹ́ sí pé gbogbo àwọn àṣírí tá ń tú yìí, tíntínní bí orí èèrà nínú gbogbo àṣírí tó bọ̀kún, tó kúnlẹ̀ ní North bí wọ́n ṣe báyé Nàìjíríà jẹ́. What comes to the public domain is a tip of an iceberg. I know a former Northern governor, which is now a serving senator, that has close to $40 million in his underground house. When it comes to those who are wealthy and has money in Nigeria, leave it to the North. They own Nigeria. Níbi tó wá lédè, ṣó wá rí, wọ́n wá ní kókósí o, àwọn elite wọn, àwọn leaders and elders wọn àwọn mẹ̀kúnnù tó wà ńbẹ̀ wọ́n ti báyé wọn jẹ́. Ó dẹ̀ pé èdè tí bàbá wa Awólọ́wọ̀ létà Awólọ́wọ̀ tán pé kán tó jáde láyé wípé tó bá tó àsìkò àwọn ọmọ mẹ̀kúnnù la máa gba ara wa lọ́wọ́ àwọn ọmọ àlè wọ̀nyí, àwọn òsínwé wọ̀nyí. Mi rò wípé ilẹ̀ Yorùbá nìkan ni o. Ó dẹ̀ pé North ló ti máa bẹ̀rẹ̀. Àná àwọn Arewa YouTube, ebo ti rí fídíò yẹn. Wọ́n láwọn ò gbà mọ́. Wọ́n ní
tí wèrè yìí bá máa bẹ̀rẹ̀ tó bá máa kọ́kọ́ bẹ̀rẹ̀ gbogbo bíríìjì àwọn roundabout náà kọ́kọ́ máa ba ayé ẹ̀jẹ̀ náà wọ́n á kọ́kọ́ dá ayé property ìlú ní north náà àwọn Arewa youth tí wọ́n ti ń pera wọn báyìí wípé kí wọ́n kórìjọ kí wọ́n fìmọ̀ kò kí wọ́n yé gbà sí àwọn leaders wọn lẹ́nu àwọn elite wọn àwọn leaders wọn irọ́ ni wọ́n ń pa wọ́n ní ohun tí wọ́n fi kọ́ wọn láti lóyún ni pé it is a very normal thing fún wọn láti tòṣì láti jìyà kí wọ́n máa ṣe rándanrandan kiri kán máa ṣe bambi àlà kí wọ́n máa wọnú igbódégbó kán máa ṣe bandits àbóòrí ni ọmọ El-Rufai mà ní ẹnu ìgbà wípé El-Rufai bàbá ẹ̀ àti àwọn Àtíkù ṣé wò pé El-Rufai báyìí gbogbo ọ̀nà tó fi máa bayé Tinubu jẹ́ òun lèrè tó ń sá bẹ́ẹ̀ òun àti Tinubu ti jọ wà báyìí nígbà kan àbí kò yé yín ṣó ti wá rí wípé politics is a very dirty game. El-Rufai bẹ́ẹ̀ gbogbo ọ̀nà tó fi máa bayé ayé bàbá Tinubu tó ṣe máa bá tiwọn jẹ́ nínú ìjọba ẹ̀ tí ò fi tarí òfin ní rọkùn wọn tí ò ní rẹ̀ dìyẹ then 2027 tó fi máa kúkú nullify wọn tí wọ́n ní second term yòó ni El-Rufai ń sá kiri sìn ó ń ṣe bàbá ńlá underground work yẹn burúkú ọmọ ẹ̀ gan sọ síta ọmọ ẹ̀ ní ó ní Tinubu cabinet kí ló dé tẹ ẹ̀rù tí ń bà yín jìnnìjìnnì ti gbọ́mọ ó ti dọmọ ojú yín lé yín lọ́wọ́ ó nítorí ẹ̀kan rí wípé àwọn múùfù kéékèèké tẹ̀kàn ń rí tẹ̀kàn ń gbọ́ tẹ̀ fímúfílẹ̀ wípé bàbá àwọn El-Rufai tó ń mèkì káàkiri ní nọ́ọ̀tì ó ti fẹ́ kánájó yín ẹ̀ ti ń sá kiri ọmọ El-Rufai ló sọ bẹ́ẹ̀ fún bàbá Tinubu. jẹ́ kí wọ́n sáré gbé ẹ débẹ̀ bí mo ṣe sọ ìkan lára àwọn sẹ́nétọ̀ wọn ní Kaduna Central nígbà yẹn Shehu Sani nígbà yẹn ó jẹ́ sẹ́nétọ̀ ó dẹ̀ pé òun ni ṣé òun ni gọ́vnà Kaduna nísìn ẹ wá gbọ́ nǹkan tó sọ ó ní Nigeria remains as country today because of the southwest alẹ́ ìmọ̀yì ara yín ijó tí ẹ̀yin southwest bá ti sọ wípé fáfáfáfá o bàbá Tinubu iṣu wà lọ́wọ́ yín ọ̀bẹ ń bẹ́ẹ̀ ẹ fi ọ̀bẹ la iṣu yìí pẹrẹgẹdẹ òjò kó pé wé kókò bó bá lè fàya kó fàya pẹrẹgẹdẹ ohun tó bá fẹ́ ṣẹlẹ̀ jẹ́ kó ṣẹlẹ̀ bàbá wíde gidigba bàbá ẹ do the needful. Yes, Nigeria remains as a country today because of the southwest, and failure to compensate the region might lead to the end of Nigeria. He said the dominance of the north in governance and politics and the long years of ruling the country does not translate to solving myriads of challenges ravaging the region. What do you make of Governor Nasir El-Rufai's comments on how to unhorse Bola Tinubu? Ṣé ti rí gbogbo wàhálà yìí? Ṣé rí politics is a very dirty game o. Ṣó wá rí APC àgàgà olórí burúkú somebody àti APC wèrè ni wọ́n fìdípì ọmọ àlè LP wọ́n ti lulẹ̀ òṣì ẹ kórí burúkú dànù. One is to provoke Aṣíwájú to a new phase of internal war with the APC. Ṣé rí El-Rufai bàbá ńlá òsínwó ènìyàn ní máa yẹn màbá náà tán bá ṣù jọba ẹ̀ tán ṣù kojú gbogbo nǹkan báyìí lọ èṣù ayé àti ọ̀run ní north ó wà lára àwọn tó kógun bandit wá nígbà ayé àwọn bàbá Jonathan màmá patient bí màmá patient tiẹ̀ ti sọ sí pé tó bá wá pé wọ́n ní sí pé wọ́n dáṣe wọn lọ́fẹ̀ẹ́ lófò ẹ ní láti dìbò kẹ́ padà sí Aso Villa kẹ́ lọ rule again màmá patient lóhun àtọkọ wọn ò lọ mọ́ àwọn ò fẹ́ mọ́. Ṣé you understand bí game yẹn ṣe ń lọ nìyẹn jọ̀ọ́ ìwọ olùgbọ́ mi àwa Yorùbá la mọ̀ yara wa àwa dé mọ̀ ọ̀pọ̀lọpọ̀ wa mọ̀ yara wa àwọn leaders and elders wa àwọn ni wọ́n gbé iyì wa tí wọ́n tà dànù tí wọ́n lọ gbé sí abẹ́ àwọn Haúsá Fúlàní nǹkan tó jẹ́ wípé àwọn Haúsá Fúlàní ló yẹ kó wà lábẹ́ ilẹ̀ Yorùbá àwa ọmọ Yorùbá ká máa sọ wípé báyìí ní nǹkan báyìí báwọn ṣe ń ṣe fún wa ẹ wá fi wọ́n wá fi ọ̀tẹ̀ àtàbòsí tẹ̀m̀bẹ̀lẹ̀kun wọ́n á gbẹ̀yìn bá ara wọn jẹ́ wọ́n jọ lọ ṣe mítì pẹ̀lú wọn àwọn kan nǹkan tọ́jọ́ fẹnu kò sí pé nǹkan bẹ́ẹ̀ ló máa ṣe láàárín àwọn ọmọ Yorùbá tọ́jọ́ fẹnu kò kí ilẹ̀ tó mọ́ wọ́n ti sá lọ wọ́n ti rí lára àwọn ẹyọkan àbí méjì torí ó fẹ́ lùgùdù lọ́dọ̀ àwọn nọ́dánà bọ́ ṣe báwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ṣe báyé ara wọn jẹ́rìí o wọ́n á sáré lọ láàárín pọ́n ṣe mítì wọ́n fohùn kó pé nǹkan tó fẹ́ ṣe lélẹ̀ wọ́n á ti rí láàárín wọn tá sáré lọ bá àwọn nọ́dánà wípé òkè o nǹkan bẹ́ẹ̀ làwa Yorùbá o tá plant la fẹ́ bá yín ṣe nǹkan bẹ́ẹ̀ la fẹ́ ṣe nǹkan bẹ́ẹ̀ ni kẹ́ má ṣe nǹkan bẹ́ẹ̀ ni kẹ́ sọ nǹkan bẹ́ẹ̀ ni kẹ́ má sọ nǹkan kan títí tí gbogbo ilẹ̀ Yorùbá
tí àwọn elders and leaders wa tó ń ṣe di ẹrú ní abẹ́ àwọn Fúlàní di èlé nẹ́ni tó jẹ́ wípé northerner kò sí nǹkan tó ń jẹ́ iyì kékeré báyìí tí wọ́n ní fún àwọn Yorùbá because òun náà ṣe máa pè wá ní pé traitor ni wá alábòsí ni wá àṣebátò tí Yorùbá bá sọ yes kò ṣe gbogbo wa ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tó bá sọ yes ó mean no wípé wọ́n kí ẹlẹ́ni wọ́n dúró tí ẹ wọ́n sọ wípé ìwọ lágbájá ogúdù ó ṣe gbá ìkíní kan tí nǹkan kékeré kan bá ṣẹlẹ̀ wọn ò mọ nǹkan tó ń jẹ́ loyalty tó bá fẹ́ mọ̀ ìgbà ọ̀rọ̀ Ìgbòho ṣé ò rí àwọn tó súnmọ́ bí ìṣọ̀rùn tí wọ́n fi Ìgbòho orúkọ Ìgbòho tó fi gé èèyàn tí àmọ̀ wọn rí tí baba ńlá ìran baba ńlá baba wọn tí wọn mọ̀ wọn gbórúkọ wọn nílé ayé rí àgbà tí Ìgbòho rí challenges kékeré àwọn ni wọ́n kọ́kọ́ fẹsẹ̀ fẹ́ wọ́n fẹ́rẹ́ fẹ́ oníkálùkù fọ́dàgbé lẹ́ni báyìí ó di apogun pọ̀tẹ̀ ṣùgbọ́n àìmọye àwọn mẹ̀sáyà tí wọ́n ti gbé wá ní ìgbà tí Ìgbòho ní ìṣòro àwọn ni wọ́n lọ wá mẹ̀sáyà míì wọ́n ní kí Ìgbòho kan rántí ẹ̀ sí ọ̀tá Ìgbòho kó rántí síbi tó wà wọn ò lè jẹ́ kí movement dúró wọ́n ní ti rí mẹ̀sáyà míì bí ṣùgbọ́n lónìí nígbà tí èrò ọkàn wọn bẹ ní pé Ìgbòho ní freedom bẹ́ẹ̀ nígbà tó ẹni ẹlẹ́ni tọ́lọ́run wá gbé wọn lórí wọn tó gbé wọn jáde àwọn náà ni wọ́n ti ń pe apogun pọ̀tẹ̀ uncountable ọ̀nṣẹ́ kinní kan so many times bá jókòó tí mo bá wo many times máa wò pé Yorùbá ojoojúmọ́ ni mò ń study yín ibẹ̀ kọ́ náà ń lọ ibi tá à ń lọ gangan òun rèé. Ẹ̀gbọ́n. Listen. Mo dẹ̀ wá rí àsíá mẹ́ta. And I saw 3 flags. Ẹ lọ kọ sílẹ̀. Write it down. Nàìjíríà máa pé mẹ́ta. Nigeria will be divided into 3. Okay. Rubbish kind. Ẹ lọ kọ́lẹ̀. Write it down. Ẹ̀gbọ́n tí ọba ọ̀run wí. Thus says the Lord. Tó bá di oṣù kẹwàá kọkànlá. The month of October, November. Mìmí á mì díẹ̀ ní Nàìjíríà. Àmín. Àmín. So tó bá wá rí tí àwọn kan bá sọ pé Yorùbá nation kan ò sí Yorùbá nation kan kú èmi ò kọ̀kan mi ò níbi tí ọ̀rọ̀ ìrìn àjò Yorùbá nation dé dúró lẹ́ni àwọn explanation kan wà tí mi ò ní láti ṣe tí mi ò anybody nǹkan tó bá wù ẹ́ lókun àyẹ́ o ní kó sọ ìwọ tó bá sọ wípé movement ti kú tó bá dé sọ pé kò kú tó bá jẹ́ pé ó kú lọ́dọ̀ tiẹ̀ ó lè jí ṣùgbọ́n lọ́dọ̀ ti tèmi mi ò rí ibi tó ti kú àbí kò yé yín ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá ló jẹ èmi dára lógún bẹ́ẹ̀ ni ọmọ Yorùbá ẹ dìde ẹ̀yin youth wa ẹ dìde àwọn Arewa youth ní north tí àwọn leaders and elders àwọn elites wọn tí wọ́n ń lò against everybody wọ́n mà ti foríkorí wọ́n mà ti láwọn ti fẹ́ dẹ̀yìn lẹ́yìn àwọn northern leaders and elders wọn ìpèsè náà fìyà jẹ wọ́n irọ́ ni wọ́n pa wọ́n ní ẹ̀sìn mùsùlùmí òun náà fi gbé okùn tí wọ́n fi gbé irin sí wọn lẹ́sẹ̀ bí ẹrú tí wọ́n lè ṣe bó ṣe wù wọ́n tán lè ṣe nǹkan tó wù wọ́n ẹ̀sìn àti ogun tribalism àti ẹ̀sìn òun ni wọ́n ń jà ní nọ́ọ̀tì tí wọ́n fi bayé wọn jẹ́ ó gbọ́ tí lady yẹn sọ padà lọ lísì sí ó ní kán sọ ní nọ́ọ̀tì lẹ́ni tán bá fẹ́ dá dúró tán bá ní kán pín Nàìjíríà lẹ́ni kò sí nǹkan kan fún nọ́ọ̀tì regional system lásán northern sọ wípé láyé ibo lẹ ti fẹ́ rí àbẹ́yìn ò rí fídíò tí vice president ti sọ pé everybody are calling for restructuring my foot because ọba ní kó restructure Nàìjíríà kò lè pay nọ́ọ̀tì south ló ń gbé nọ́ọ̀tì south tó dé ti make owó tó ti make everything tó ti generate everything wọ́n kó gbogbo ẹ̀ wọ́n kó lọ sí nọ́ọ̀tì àwọn northern wọ́n generate nǹkankan àwọn ni wọ́n dé gbé power dání ẹjọ́ ṣé àwọn leaders south ṣáà ti ya wèrè ṣé ẹ ti máa sin wọgbó sórí yín ò ti yí bàbá Tinubu ṣé èrè ẹjẹ sọ fún yín eléyìí tẹ́ ẹ múra kankan tá à ń bá yín sọ tẹ́ ẹ fẹ́ gbọ́ tẹ́ ṣáà sọ wípé ẹrù Nàìjíríà ẹ fẹ́ túnṣe gbogbo ibi tó ti wọ́ ẹ fẹ́ straighten ẹ̀ mò ń bí yín ni bàbá
ṣé 40 years lẹ rò pé fẹ́ lò ńbẹ̀ ni àbí 80 years lẹ rò pé fẹ́ lò ṣé ẹ rò wípé 100 years lẹ fẹ́ lò àbọ̀ sọ fún yín pé tẹ́ bá ti lo titi yín tán bẹ̀ ẹ pàṣẹ sí ọmọ yín Afọláṣadé àbí ṣèyí ló máa continue ẹ wálé jàre adẹ́bá yín sọ ẹ̀ ṣe bíi pé kinní kan ní ju 4 years ń bẹ̀ yẹn because tẹ́ bá ìwà ń bẹ̀ yẹn títí di 2027 ó ti ṣóòjù wípé 2027 gbẹgẹdẹ máa gbiná Nàìjíríà ti fàyè ó ti gbó bí aṣọ tó kó gbogbo aṣọ alákìísà tó ti ṣe kinní kan ó ti dágbére fún àkìtàn ni ẹ wò bàbá Tinubu gbogbo ilé tẹ́ ń gbéra yín sókè tẹ́ ń jọra yín mọ́lẹ̀ ẹ fẹ́ tún Nàìjíríà ṣe ẹ kàn waste energy yín ẹ build ilẹ̀ Yorùbá kẹ́tì ẹ jẹ́ ká rí nǹkan kan wípé ẹ̀yin náà nígbà tẹ́ di president o jọ bàbá Ọbásanjọ́ kò sí kankan tá a rí nílẹ̀ Yorùbá ẹ̀yin ẹ ti ẹ ṣe nǹkan kan ẹ ṣe nǹkan kan kẹjẹ́ ká rí ẹ ṣàánú àwa mẹ̀kúnnù nílẹ̀ Yorùbá ẹ̀yin ti lówó ẹ ti lọ́lá gbogbo kọ́kọ́sí yẹn ti fẹ́ bọ́ wọn pa ẹ ti bọ́ wọn àwọn lawmaker wọ́n ti bì the only àwọn tó ń gbádùn ìjọba yín bàbá Tinubu they are all the lawmaker àtàwọn kọ́kọ́ sí yín nìkan Nigeria citizen rí ti wá rò rárá àwa wí tán release 1 trillion naira ipe kí wọ́n fi pín palliative fún gbogbo àwọn Nigerians kí ló máa ń ṣe yín bàbá Tinubu ìjọ́wò lẹ fẹ́ bọ́nu eléyìí ṣé ọ̀rọ̀ kì í wọ̀ yín létí ni palliative orí burúkú wo lẹ́tẹ̀ máa pín kiri tẹ́ máa ní kọ́ máa pín owó kọ́ máa pín ẹni kọ́ máa pín 50,000 fún àwọn family kankan kí ló kàn wá pẹ̀lú orí burúkú owó tẹ́ ń pín kiri àtijọ́ tẹ́ ti débẹ̀ tẹ́ ti ń pín owó yẹn mẹ̀kúnnù mélòó náà ti bọ́ síta tó sọ fún yín pé owó yẹn wọ́n pín dọ́dọ̀ wọn ráìsì grain tẹ́ni kan lọ máa pín mẹ̀kúnnù mélòó lẹ ti rí tó ti bọ́ síta tó wá dúpẹ́ lọ́wọ́ yín pé àwọn pọ́n pín dọ́dọ̀ wọn owó yẹn náà báyìí àwọn lawmaker ló tún máa kó àwọn gọ́fúnà gbogbo àwọn tẹ́ bá pín fún àwọn náà máa pín owó yẹn náà máa kó sápò ara wọn you just wasting your energy ó dẹ̀bi wípé wọ́n mọ̀ èyí tó kù nínú ọ̀rọ̀ yín mọ́ tẹ́ ẹ̀ bá mọ̀ kọ́ bàbá Tinubu bí tàbádé tí ọ̀rọ̀ yẹn ò bá wá yé yín mọ́ pátápátá sàn-sàn ẹ padà lè ṣe bẹ́ẹ̀ tẹ́ ti sọ pé ẹ máa padà lé gan tẹ́ ẹ bá rójútu ẹ padà lé jàre kẹjẹ́ ká pé Nàìjíríà kí ni wèrè gan èwo tí ẹ ní palliative tí ò ní débì kankan àwọn èèyàn ẹ débẹ̀ ẹ lè fight corruption wọ́n mú filẹ̀kùn mú yín lọ́wọ́ Emefiele owó burúkú wà lọ́wọ́ ẹ̀ pàdípàdí yín ẹ lè gbé elúmelu tó ní elúmelu àwọn yẹn ni wọ́n fi báǹkì Nàìjíríà ni wọ́n fi enrich ayé ara wọn àti bọ̀bọ̀ tí ó ṣaláìsí yẹn abá ti wíwe wọ́n pọ̀ bẹ́ẹ̀ àwọn olè bàráwò bá ń sa ó yìí máa tó stage káwọn èèyàn ní máa kówó sí báǹkì mọ́ torí olè ní gbogbo yín bàbá Tinubu ẹ débẹ̀ tán ẹ rójú ráyè fight corruption wọlé fight ẹ gẹ́rẹ́ rọ̀ bí ajare gbogbo àwọn owó burúkú tí gbogbo wọn kó ṣe bó náà sọ wọ́n ní nọ́ọ̀tì sẹ́nẹ́tọ̀ ẹ̀yọ kan nínú gọ́fúmẹ̀ntì yín ó ní more than $40 million sí inú underground nínú ilé ẹjọ́ nítorí Ọlọ́run wọn lọ kówó yìí láti ìlú òyìnbó ní owó Nàìjíríà ẹ̀dẹ̀ ń sọ wípé kò sówó Nàìjíríà ẹ̀dẹ̀ fojoojúmọ́ yáwó ẹ wá bí gbà gbogbo yín ẹ̀yin yúùtù ilẹ̀ Yorùbá ẹ dìde ṣẹ́rí bàbá Tinubu wọ́n á kó fún yín ṣìyàjá mú yín dáadáa ní nọ́ọ̀tì ṣẹ́rí àbòsí yín géèmù òfò tẹ́lẹ̀ máa ń ta kiri yẹn géèmù yẹn máa ta yín mọ́ ẹ máa tara yín mọ́ géèmù this time around ṣáà bá yín sọ tẹ́lẹ̀ ẹ̀fẹ́ gbọ́ tó jẹ́ pé tinú yín yẹn òun lẹ fẹ́ ṣe regional system tán lẹ fẹ́ ṣe yo 90% ẹ̀ lẹ máa gbélẹ̀ 10% èkìlì wèrè orí burúkú ẹ kó ṣì dànù tẹ́ bá mélé tó kàn ẹ kó ṣì dànù ẹ̀yin yúùtù ilẹ̀ Yorùbá ẹ má wọrí ẹ má jàjà Davido ẹ má jàjà Mohbad kọ́lọ́n kó dẹlẹ̀ eré fún Mohbad ṣe rí ibi tí kèsì ẹ̀ ẹ̀ǹdì sí òkè ẹ má jàjà nǹkan tí kò lórí tí kò nídìí mọ́ ẹ má jàfáyé yín ìwọ tó ṣì wà láyé o lánàá o lónìí kò ṣú ọjọ́ ọ̀la ò ṣú òfun ẹ kò sí òpù kankan fún ẹ àwa ni kò jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀ ká béèrè ikú tó pa bàbá ńlá bàbá wa lọ́wọ́ wọn wàá máa gbọ́ máa bọ̀ Nàìjíríà ẹ dúró dè mí mò ń bọ̀ wá lead jọ ẹ̀yin tọ́rọ̀ mi yé nítorí Ọlọ́run má gbàgbé láti bá mi thumb up on this particular video bá mi share kó dọ́dọ̀ àwọn tó yẹ kó dé má gbàgbé láti drop comment kí ni ìwọ náà feel.